ìwọ̀n tí wọ́n wà nílẹ̀ níbẹ̀ náà ni ìwọ̀n ìbẹ̀yẹ ti sá kúrò níbẹ̀, ó ti sá lọ sí igbó òkè, ó ti sá kúrò ní igbó ìpara, ó ti sá lọ sí igbó òkè. Ọ̀dọ̀ mi ni Kazeem Adetanji, ọmọ ọjọ́ Yàrólẹ̀ Abọ̀kẹ́, àkọ́bí fún Abọ̀kẹ́ Ìbàdàn. Tẹ̀tọ̀rọ̀ mọ Abọ̀kẹ́, ó dàbí ẹ̀jẹ̀ tí Lágelú jẹ́, ìdí tá a fi ń bọ òkè Ìbàdàn nìyẹn. Nígbà tí Lágelú bọ̀ láti ilé ìfẹ́ tó dé sí igbó ìpara tó bá àwọn jàǹdùkú ńbẹ̀, ó lé wọn síwájú, ó lé wọn jìnà. Ṣòwò àpò abáláwo wọ́n gbé fàjálẹ̀. Ibí yóò ṣí ó túbà yóò tù sẹ́ o. Ìbàdàn wọn fẹ̀ sí yóò gbòòrò. Wọ́n ní kọ́lọ́ ẹyẹ lé ẹjẹ tù ìgbín gbogbo nǹkan gbogbo nǹkan abẹ̀mí pátápátá wọn ní kókó jọ. Wọ́n wá lọ wá àbùké ẹnìkan fi ṣe ẹ̀jẹ̀ rẹ̀. Wọ́n wá gbogbo nǹkan náà pátápátá tí wọ́n kó jọ títí wọn ò rí àbùké yẹn. Ìwọ̀n tí wọ́n wà nílẹ̀ níbẹ̀ náà ni ìwọ̀n ìbẹ̀yẹ ti sá kúrò níbẹ̀, ó ti sá lọ sí igbó òkè, ó ti sá kúrò ní igbó ìpara, ó ti sá lọ sí igbó òkè. Gbogbo babaláwo tó dé wa ṣe ìkan lóyìn ni bá ṣe Ìbàdàn ìfẹ̀jú báyìí lọ. Ọ̀dà wọn tó gbogbo padà lẹ̀ ìwọ̀n tó wà bíi ti sọ síwájú o, ẹ wà sọ síwájú, ẹ rí igbó díẹ̀, ọ̀dàn díẹ̀, ààrẹ gbọ̀ngàn ọbẹ̀ ní kẹ́ẹ̀ tẹ̀lú sí. So Lágelú gbéra ọ lọ sí iwájú, igbó yẹn jẹ́ igbó àwọ̀ ọ̀wọ̀ tán ni wọ́n pe bẹ̀. Nígbà òde bẹ̀ tí wọ́n kó gbogbo kan jábẹ́ lòjọ tó débẹ̀ tí wọ́n yẹ yọjú sí wọn. Kí n lè fẹ́ àwọn tá a fẹ́ rè ṣẹ̀jẹ̀ tí o bá tó tí wọ́n fẹ́ kọ́ ọmọ tí kò lè ṣe sọ́wọ́ mọ́ sí lóde òun ó ṣe. Wọ́n ní kí wọ́n máa ṣètùtù gbogbo tí wọ́n ní kójọ náà padà, ó padà tó kójọ. Nígbà kójọ padà tán, ó tó ku àbùké yẹn tí wọ́n fẹ́ lò. Ẹni tó sì di fáfọ́ náà àbùké ni. Ìgbógun tí wọ́n fẹ́ lò ti pé kókó nǹkan. Wọ́n á wojú ara wọn pé ẹ má wò lẹ̀ wojú ara yín. Wọ́n mọ̀ pé ẹ lè rí. Òun náà lẹ ọfà rẹ̀ kalẹ̀. Wọ́n á mọ̀. Wọ́n sì pèlú kan tó di pé ọ̀nà ẹ̀má ó dè ní pàpà. Wọ́n fi ìtàn balẹ̀. Pé bí àpéyàn fi egun lẹ̀. Ọ̀rẹ́ bọ̀rẹ̀ ọ̀rà bọ́rà àlùmọ́ tọ́ga ẹni tí sọ̀rọ̀ èkó. Ẹnu yóò ní èkó. Bàbáàdàn wọn fẹ̀ yóò gbòòrò. Ìdílé pé a fi sọ̀rọ̀ Ìbàdàn díjọ́ mi náà jẹ́ pé bá ti pé burú báyìí nìsín ọ̀rọ̀ padà yìí díẹ̀ nù. Kí Ìbàdàn yẹn náà ni pé ẹ̀jẹ̀ tí Lágelú jẹ́ pé wọ́n máa ṣe, wọ́n máa bọ́ ìyẹn nígbà òkè ní àwọ̀ wọ̀n tán. Síbẹ̀ ni ti ń bọ́. Nígbà tí wọ́n á ń bọ́ pé nígbà tí wọ́n pé òkè ni. Káwọn máa gòkè lọ, káwọn máa tí ọjà báyìí tí o máa fi lọ rí bọ́ ní ọjà àbá tó ń bá ti sílẹ̀wọ̀ ìgbẹ́ nìkan ẹgbẹ́ ńlọ ní igbó àwọ̀ wọ̀n tán. Ó jẹ́ pé òòsàn kan náà ti ń bọ́ bàdàn náà ní òṣè òkè Ìbàdàn ló fi lọ́jọ́ kọjọ́ kó gbòòrò lọ́kọjọ́ gbajúgbajà ló ti jẹ́ pé agboolé èdè ní Lágelú náà ní bí ìjẹ́ tó tó jẹ́ kó jẹ́ gbòòrò tó gbòòrò ni. Ọ̀sẹ̀ tí wọ́n tà yẹn nígbà tí ogun ṣẹlẹ̀ tí wọ́n yẹn bẹ̀rẹ̀ tù gbáò gbù tí o jẹ pé ìgbóná ń wọlé tó ti yé wọn bá wá pé kó tó pé ṣe báwọn náà là ń lu ẹtù ṣé àwa ní mọ ọgbọ́n tá a mọ dá tí gbóná kìíní mọ ṣẹlẹ̀ àwọn bá fi mọ́gbọ́n ní ẹ̀bẹ̀ yẹn wá tó jẹ bí ìgbóná ẹ̀rọ lọ́jẹ́ ni wọn fi ń lò tó jẹ pé ẹbára wọn bá gbóná o ẹlọ́lẹ̀ àbọ̀kẹ́ bí kan bá sọmọ ẹlọ́lẹ̀ àbọ̀kẹ́ ẹ̀rọ ní o ìbẹ̀lẹ̀ ẹ̀rọ wà látàyè báyìí lọ sí ti wà bẹ́ẹ̀. Ǹjẹ́ tí igbó òkè yẹn nígbà tí yóò di tí wọn yọjú sí irun yẹn dìrùn kò wọ bàtà sòwò lè máa ṣe bí wọn ṣe ṣe sòwò lè máa mú ṣe bẹẹ tó bá ti ń bọ ọmọ dìrùn kò ní wọ bàtà ẹjẹ yẹn ni. Báyìí tí wọn bá ti di pé ẹnìkan gbéṣẹ báyìí tí wọn ti lọ rèé wégèlè fún ní bí igbó òkè náà ni wọn ti ń wégèlè tó ti yé bàtà sì rèé wọn ò ní wọ bàtà dé bí igbó òkè yẹn torí àwọn tó wà níbẹ̀ kí a máa tẹ̀wọ́n lórí mọ́lẹ̀ ó ti yé ìyẹn lọ́ọ́ fa pé mọ́wọ́ àtàdé bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀jẹ̀ tá a bu ẹ̀jẹ̀ tí wọ́n jẹ́ yẹn à ń ṣe ọ̀la. Nígbà náà èèyàn wọn fi ń bọ́ǹgbà náà ẹni odidi ẹni ni wọ́n ń lò ńgbà yẹn. Báwa kò nígbà tá a bá ti bí sí tá a rẹ̀ sí tá a dá máa pọ̀ sí ká ní kìlọ̀ máa wòrò látà máa múra wa ní tó mú lọ́rùn ni wọ́n gbé fàjálẹ̀ wọ́n tọrọ kọ́dà oníkan máa lu ẹ̀la ẹ̀la yẹn ní jẹ́ máa lù àbí fi máa lù bọ́ pé ẹnìkan náà ní ọ̀sán sẹ́yìn ọ̀lẹ̀
nígbà tó kó lè fẹ ara ọmọ tó bí inú ìdílé rẹ náà làwa ẹ náà tẹtí yé báwọn bí àwọn ọgọdọwọ ròdòso sógbàlà ju àwọn nǹkan àwọn ìrìnàjò sẹ lẹnu ara wọn lọ sẹ àwa ilẹ lọ sẹ bàbá rẹ tó tó ń dé àbọkẹ yìí náà ti ń ṣe náà tó sẹ ilẹ àwọn nìkan kọ́ lákọ̀ọ́kọ́ o ibi tí àbíyèrè jẹjẹ ń sọ níbẹ̀ akọ́ lákọ̀ọ́kọ́ tí n bá fẹ́ wò ní ìsìn wọn ó ti máa lọ bí ẹ̀kẹfà ìkeje ẹran kẹfà tí wọn ti ń bọ tí wọn ti jẹ báyìí àwọn sì débẹ láti 1982 àwọn ti ń bọ báyìí 1982 àwọn ti débẹ tí wọn ti wégélé wọn gbà lórí ẹnìkan gbà tẹni yẹn sílẹ wọ ṣùgbọn àwọn àtọ bẹrẹ sí ní ṣe bẹẹ bọlá bá tó gbé ta tọtọ ìran kan ń dùn ìgbọmọgbọmọ ìgbọmọgbọmọ ìlànà tó gbà gbogbo ìlú túbà ń túṣẹ tó wa ikú kébé ku ẹyẹ ń kébé ẹyẹ tó gbogbo ti àwọn ìlúwà sí compensate pẹ̀lú wọn ṣé bá ń bọ́ ní ìsìn láti ìlú òkèrè láti èkó ìlú èbó wọn á wálé wájọ kọ́wọ̀ rìn tó wọn á dárin wọn á kọrin lọ wọn á jó wọn á yọ ibú àwọn wọn tán ó wà níwájú apẹtẹ àwọn tán wọn ni wọn sọ di àwọn wọn tán nígbà náà àwọn wọn tán náà sọ di àwọn tán báyìí àwọn tán níwájú apẹtẹ bẹẹni gbókè wà bẹẹni gbókè wà bẹẹni.